ṣé wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fèrè torí pé kò sí bí erin ó ṣe kọjá níjù tá ò ní rọ́wọ́jà erin. Àṣàmọ̀ yìí gangan la lè fi ṣàpèjúwe orúkọ ńlá kan tó wà yàmì lẹ́ka okòwò epo nílẹ̀ yìí tó fi délẹ̀ òkèrè. Ṣé bá a bá sì pèrè akọni ni, ńṣe là ó fi dà lálẹ́ gàràgà. Gastab Global Haulage Nigeria ni mò ń pèrè ẹ. Àwọn ni wọ́n ni ilé epo Gastab Oil and Gas tó gbajúgbajà nílẹ̀ Nàìjíríà àti nílẹ̀ Adúláwọ̀ lápapọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka wọn tí ń bẹ ní tìbútòrò gbogbo ìpínlẹ̀ wa lórílẹ̀-èdè yìí. Tàwa ni Olódùmarè ti paṣẹ rẹ̀ ṣe ìdásílẹ̀ ilé iṣẹ́ ńlá tó wà yàmì yìí, ìyẹn Gastab Oil and Gas tó ti wá gbọ̀rẹ̀gẹ̀jìgẹ̀ dígí àlọ́yè. Ẹni ọ̀hún náà ni Alhaji Omogbolahan Saheed Adigun ti gbogbo ayé tó mọ̀ sí Ọba Mobile. Ògúnná gbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ọ̀gbìn nínú olókoòwò epo ni Ọba Mobile. Bákan náà ló tún jẹ́ aṣọ́ọ̀rẹ́ mọ́wọ́bẹ̀ ẹlẹ́yinjú àánú tí máa fi ọlá àti búrùjí tẹ́lẹ́dùá fi jíǹkí ẹ̀ ṣàánú fáwọn tó nílò ìrànlọ́wọ́ láwùjọ wa. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ làwọn olóyìnbó ń pè ní philanthropist. Ọgbọ́n Ọlọ́run àti ìbẹ̀rù adẹ́dá ni Alhaji Omogbolahan Saheed Adigun fi ń darí iléeṣẹ́ Gastab tó kárí ayé. Èyí ò sì dédé rí bẹ́ẹ̀ bí kì í bá ṣe àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ aṣíwájú eléyìí tí ọmọ Ọba Mobi kọ́ látara ògúnná gbòǹgbò aṣíwájú nínú okòòwò epo nì, ìyẹn bàbá wa ẹni ọ̀wọ̀ ọ̀túnba ọ̀mọ̀wé Sálímánù Àkànní Ọládìtì tí gbogbo ayé tó mọ̀ sí Sáó tí wọ́n jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ àwọn awakọ̀ epo bẹntiró tá a mọ̀ sí PTD ẹ̀ka ti Nupeng nílẹ̀ yìí. Olóyè Ọládìtì ni olúwa jogún gbajúgbajà àrágbá yamúyamú iléeṣẹ́ epo tá a mọ̀ sí Sáó Group of Companies. Àwọn ni wọ́n sì ní gbogbo ilé epo Sáó pátápátá tí ń bẹ káàkiri ilẹ̀ yìí, níbi tí wọ́n ti ń fi ìwà òtítọ́ àti ìwà ọmọlúwàbí ta epo fáwọn ọlọ́kọ̀ àtàwọn iléeṣẹ́ tí ń lo epo bóyá PMS ni o, ìyẹn epo bẹntiró, diesel, kerosene tó fi máa fẹ́fẹ́ gáàsì èyí tí wọ́n ń tà lẹ́dínwó níbẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan àmúyẹ. Bàbá wa olóyè ọ̀mọ̀wé Sálímán Àkànní Ọládìtì JP. Ṣé ẹ̀yin náà ti wá rí báyìí pé ọmọ òní bá pèlé ìyá ẹ̀ kò ṣe aṣọdá? Èyí já sí pé ìlànà ìwà àtàtà tí bàbá Sáó fi lélẹ̀ náà ni Ọba Mobile aláṣẹ Gastab ń tẹ̀lé láti ìgbà yìí. Ló fi jẹ́ pé bí èèyàn bá dé gbogbo ilé epo Gastab ti ń bẹ nílẹ̀ wa, èyàn sáúdá fọlọ́run Ọba Ìdùmàrè fúnrúfẹ́ orí ọ̀fẹ́ ńlá aláìlẹ́gbẹ́ tó fún Alhaji Gbọ́láhàn Saheed Adigun nípa bí ohun gbogbo ṣe ń lọ létòlétò lẹ́tọ̀ọ́lẹ́tọ̀. Ọ̀kan pàtàkì nínú oore tọ́lọ́run ṣe fún bàbá wa Ọba Mobile ni Gastab Multipurpose Commercial Center èyí ti ń bẹ lágbègbè New Garage nílùú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, kò sẹ́ni tí ò débẹ̀ tí ò ní kí ajé kú òkàlẹ̀. Níbẹ̀ láti rí àwọn àrágbá yamúyamú ibùdó ìtapo tìgbàlódé tó lè fẹ̀ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èyíkéyìí irú ẹ̀ káàkiri àgbà ńláyé tí gbogbo wọn lọ salalu bí ọlá ọlọ́run. Ibùdó afẹ́fẹ́ gáàsì ìyẹn gas plant, ibùdó tí wọ́n ti ń ta oríṣiríṣi ọkọ̀ ńláńlá tá a fi ń ṣiṣẹ́ epo lọ́tọ̀ọ́lọ́sì tàbí kó àwọn ẹrù ńláńlá bákan náà, ilé ohun ìgbàlódé, ilé oúnjẹ ìgbàlódé, ààyè àwọn ọ́fíìsì táwọn iléeṣẹ́ ńláńlá ń lò ìyẹn office complex tó fi mọ́ mọ́ṣáláṣí ńlá olówó iyebíye tó jẹ́ pé ilẹ̀ Saudi Arabia nìkan láti sábà máa ń rírú ẹ̀. Àbẹ́ẹ̀ rọ́lọ́run, nínú oṣù kẹfà ọdún 2020 ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé kó ikọ̀ ìjọba Sòdí lọ́rí sí ibùdó àgbà àyanu ni ẹ̀yìn Gastab Ultramodern Multipurpose Center ti ń bẹ nílẹ̀ Ìbàdàn. Ńṣe ni ìdùnnú ṣubú layọ fún gbogbo ọlọ́kọ̀ tó jẹ́ oníbàárà Gastab lọ́jọ́ tí wọ́n ṣí ibùdó ọ̀hún. Yàtọ̀ sí pé iléeṣẹ́ náà ti pèsè iṣẹ́ ní yanturu fógunlọ́gọ̀ ọmọ Nàìjíríà tí ò rí iṣẹ́ ṣe, bákan náà ló tún bu iyì àti ẹwà kún ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Àdúrà wa wá ni pé Olódùmarè kó dákun fún Alhaji Omogbolahan Saheed Adigun táyé mọ̀ sí Ọba Mobile ní okun àti agbára láti túnbọ̀ máa mú ìdàgbàsókè bá àwùjọ wa. Bẹ́ẹ̀ náà ni kí àjíǹde ara ọmọ jẹ́ fún bàbá Ọba olóyè ọ̀mọ̀wé Sálímán Àkànní Ọládìtì JP àti aya wọn ẹ̀yin o ìyá ọba fúnra wọn evangelist Ọlánìkẹ́ Ọládìtì JP. Gastab ò ní bàjẹ́ o, iléeṣẹ́ sauna ó máa gòkè sí ni, àmì àṣẹ.